Tó mọ̀ wípé àṣálẹ́ àlàáfíà ohun gbogbo tó jẹ́ tòun ó ti gba àlàáfíà kó bá mi ké hallelujah. Hallelujah. Bí àkọlé ti ọdún yìí ó ní àwọn ọ̀tá wa wọ́n wà ní abẹ́ ìtẹ̀sẹ̀ wa. Àmín Jésù. Aláyọ̀ tó ti gbàgbọ́ wípé gbogbo ọ̀tá tó dúró tó lọ́rọ̀ ọ̀hún olùfẹ́ bàjá kó ti wà lábẹ́ ìtẹ̀sẹ̀ yín ò ti tẹ̀ mọ́lẹ̀ bá mi ké hallelujah. Hallelujah tó kéye yóò wo ní Jẹ́ríkò ayé rẹ̀. Àmín Jésù. Eléyìí tó wó kò ní dìde mọ́. Àmín Jésù. Tá a bá rí ẹnikẹ́ni tó dúró tó lòun fẹ́ gba ire àṣálẹ́ àlàáfíà ní ọwọ́ rẹ̀ ẹ̀mí mímọ́ kó bẹ̀rẹ̀ sí ní gbàgbà. Àmín Jésù. Jésù Olúwa wa. Àmín. Àmín. Ẹ jọ̀ọ́ mo fẹ́ ká jókòó. My daddies and mummies. Ẹ̀yin akọrin mi ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe àwọn kwaya yẹn látẹ̀wọ́ náà. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan àwọn èèyàn and that's why I don't really worry. I believe in something. Bàbá mi wọ́n máa ń sọ̀rọ̀ kan wọ́n sọ pé wọ̀bùwọ́bù ní èdè wa Oǹdó mi iye iṣẹ́ yín kẹ́yìn pọ̀ ẹ̀yin lè pọ̀ ó lè máa ẹgẹ́ tí ló máa tí ò bá funfun kò dáa ṣùgbọ́n tó bá jẹ́ méjì tó lè ṣá lórúkọ Jésù mi ò ní fi ṣàwátì. Àmín Jésù. Akọrin Dáfídì ẹ ti kọ́ láyé lórúkọ Jésù ẹ kọ́ lọ́run. Àmín Jésù. Àmín Jésù. Bẹ́ẹ̀ ẹ tiẹ̀ wá sí péjọpọ̀ lónìí ohun tó jẹ́ ìlú ọkàn yín ọba tó pè mí tó rán mi ní iṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń múnú mi dùn àṣẹ wákàtí àtàṣà àwọn bàbá wa tó wà ní ìkàlẹ̀ tó jẹ́ àní àmì òróró lórúkọ Jésù ẹ̀mí mímọ́ kó fọwọ́ kàn. Àmín Jésù. Ẹ ó dọ̀ lọ́pẹ́. Àmín Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yà confam wa máa ń confam mi bí lórí ọ̀pàdé fáyà iná lórí wọn àbí iná lórí àwọn ọ̀tá wa amen. Mo kí àwọn jáde wa mo kí gbogbo wa ní orúkọ bàbá ní orúkọ ọmọ ní orúkọ tí Ọlọ́run ẹ̀mí mímọ́. Will I do it in English is more please I'm sorry I have to do both mi ò good nínú Yorùbá tààrà so I'm gonna miss it. Welcome my speech I didn't prepare it but bí náà pé eléyìí ni ẹlẹ́ẹ̀kẹta this is the third one tọ́lọ́run gbà fún wa 2020 tọ́lọ́run fún mi lásàmẹ́ǹtì yẹn ẹ̀rù bà mí pé báwo ṣe fẹ́ máa ṣe lọ́dọọdún kí ni mo ní how do I go about it ṣùgbọ́n ṣe àwọn pé Ọlọ́run tó bá dẹ̀ ti fún ẹ ní iṣẹ́ it's an assignment it's gonna stand by you it never fails Ọlọ́run wa kò kì í fail tó bá dẹ̀ ti rán ẹ ṣẹ́ á dẹ̀ dúró tiẹ̀ ọba tí ń pè ní tí ń dúró ti ní ni mo kọ́kọ́ fún ògo fún Ọlọ́run bàbá ògo fún Ọlọ́run ọmọ ògo fún Ọlọ́run ẹ̀mí mímọ́ ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti wà níbí ní wákàtí yìí mo dúpẹ́ ní ọwọ́ àwọn dáàdi wa brethren in the Lord greetings to you in the name of our Lord Jesus Christ. May He be with you in Jesus' name. Sing of praise to God, who reigns above all God of creation. The God of my power, the God of my love, the God of my peace, and the God of my strength. The God of all praises and glory for this third edition.
As our apostle was saying, the first one was held in 2021 and at Ifako, and the second one was held 2022 to the glory of my Father, the author and the finisher of my faith. And here we are here at Allen Roundabout. I sincerely wish to welcome you all to this edition. I sincerely, with honor, welcome our father, Bami. Mi ò mọ orúkọ tí mo máa pè yín. Ṣé ẹ tábà sọ pé Nàìjíríà ò lóòótọ́, a ti láwọn tó lóòótọ́ o. Mi ò mọ orúkọ tí mo ẹgbẹ́ orúkọ wo máa ń pè dáàdì náà. Honest ma bí ọ̀rọ̀ wọn ó ga. Daddy, I welcome you all. Gbogbo bí tá a wà lénìí tí Ọlọ́run tó ti ń gbọ́ àdúrà yìí tí gbogbo wa péjọpọ̀ yìí. Bàbá wa ni Ọlọ́run lò fún ìjọ yìí láti acquire ilẹ̀ yìí. Mi ò rí ilẹ̀ yìí sójú torí I may not have the time to say this. Orí fóònù àti ìjọ sọ̀rọ̀. Let me tell you, millions kọ́bọ̀ òdì o, kọ́bọ̀ òdì. So gbogbo ìjọ kí tiẹ̀ tó àdírẹ́sì mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ pé dádì ẹ ṣé ẹ pẹ́ fún wa o. Dádì ẹ ṣé ẹ pẹ́ fún wa o. Ẹ wá sọ pé nínú gbogbo tó mí àti ilé tó mí nínú ayé wọn èṣù kò ní ráyè níbẹ̀ o. Tó mí àti tí ò mí ní ayé wọn. Àwọn arìn yín bá nígbà gbogbo o. Àti rí yín lọ́dún yìí, a ó rí yín lọ́dún tó ń bọ̀ lọ́dọọdún làwọn máa rí yín. Ẹ wá sọ wípé àṣẹ ẹ̀dúpẹ́ o. Ọlọ́run Mósè Orímọládé á túbọ̀ máa kún yín lọ́wọ́ iṣẹ́. Ẹ ṣé gbàgbọ́sà, thank you all. Mi ò ní àdírẹ́sì yín lórí ìdúró nítorí àtò bẹ́ẹ̀. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó gbà fún wa, tó dẹ̀ tún máa gbà fún wa síwájú sí i. This is not a day of my story, but inú mi dùn pé the first night of peace ta kọ́kọ́ ṣe àwọn dáàdì wà lórí ìjókòó òní gbà tá a zọ ní bàbá ńlá ti débi because àwọn Ọlọ́run lò a fẹ́ sanwó a fẹ́ ṣe gbogbo nǹkan o àwọn ní àjùmọ̀bí òkan dànù wọ́n ní ẹni Ọlọ́run bá rán sí níyàn ló ń ṣe ní lóore. Tẹ́ bá ń gbọ́ 1 out of million, I can beat my chest. Mi ò rí èmi ò rí ẹrí o ṣe irú Ọlọ́run ni ò sí irú ènìyàn pọ̀ jàǹtìrẹrẹ. Mi ò wá tí mi ti rú bàbá mo sorry o I may sound somehow it's not because he's here. Mi ò tí mi ti rú wọn o mi ò tí mi ti rú wọn ẹni tí tó kà yẹ pé wọ́n over the phone and he was able to purchase this land for us. And he stood by us, and here we are today. Even at the time, when my wasibi was make sure things were in order. Daddy mi ò ní fi yín ṣàwátì. Ní ìjọba Ọlọ́run lórúkọ Jésù bàbá, ẹ̀yin náà ẹ̀ ní fèmí náà ṣàwátì. I really thank you. I don't know what to say. That Daddy, I love you, and God bless everything that has to do with you. You are an amazing father, and I will continue to honor you, to appreciate this, and I and my family will never take this for granted. And may the Lord of our calling, of our father, Saint Moses Orímọládé Ọmọtúnọláṣẹ, continue to bless your life, endow you with every good things you desire in this world in Jesus' name. Thank you, Daddy. Ọjọ́ tá a bá fẹ́ ṣí gbọ̀ngàn la máa wá mú àwọn sórí yẹn lẹ́sẹsẹ because it was a point of cry, a point of mò ń sọ ẹkún lórí fóònù wọn ní ẹ má wọrí èmi ò tí a mọ̀ pé nǹkan tí bàbá ní lásàámẹ́ǹtì fún mi ní ẹ jẹ́ kí gbà màmá ẹgbọ́n gbà tán wó ìjọ wa bí ibi tán wó ó àtìfọyín ìbá díẹ̀ ló fi ju bí lọ kí lọ́lọ́run fi dá padà tí ò bá sí àwọn tán stop wa a tún fẹ́ fi kàn lè ká tún fi kàn lè adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣe rí mo fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi dáàdì ṣe mo lè dìde bá mi. Before I read it, I may not have time to talk to you. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, mo kí n káàbọ̀ sínú gbọ̀ngàn yín lórúkọ Jésù. Ọlọ́run àpáta àlàáfíà àfọ̀yínlá àlàáfíà. Gbogbo ohun tó ń jẹ́ ẹ̀dùn ọkàn yín tẹ̀yin náà ń béèrè lọ́wọ́ Ọlọ́run orí òkè á ṣe fún yín lórúkọ Jésù. Á bá kọ̀rọ̀ ọkàn ẹ̀dùn yín pàdé lórúkọ Jésù. Á sì bẹ̀ wò lórúkọ Jésù. I thank you all. And I did not take this moment for granted. What I want to tell you, I may not have time to say it, is that tó bá nìkan
téèyàn kan bá lo agbára láti gbà lọ́wọ́ ẹ̀ má bàjá bọ̀ nǹkan kan tí mo fẹ́ kó o ní kọ́kọ́ ní Ọlọ́run tó o bá ti ní Ọlọ́run kéèyàn gba kò sí nǹkan tẹ́nìyàn lè gbà lọ́wọ́ ẹ̀ gbà wípé kọ́kọ́rọ́ ìṣerere ńlá mi òun ló fẹ́ yọjú. Ẹ gbọ́ abẹ́ dáhùn màmí. Anything láyé abani àdèmàfilẹ̀ àbí ilé ayé náà ẹgbà tí mò ń bọ̀ ṣe mo kó owó wá ṣẹ́yìn náà kó wá kó wá so nothing worth dying for. Don't let anybody pull you down. You understand? In any situation, in anything in this world that will happen, don't allow anybody to set you into depression. If I allow depression, I will not be where I am today. The first day tí mo bá wọn dáàdi wa sọ̀rọ̀ tí mo sunkún wọ́n ní ìyá àdúrà kì í ṣọ̀rọ̀ ẹkún get Ọlọ́run ó ní the bigger plan and ibi wọ́n ti ń draw for so many years táwọn àwọn èèyàn mi kọ Olúwa gan fi hàn mí mò ń wò pé mo ti fẹ́ rówó ẹ̀ get àrùn ọmọ school àṣẹ gbogbo ẹ̀ ṣùgbọ́n tí Ọlọ́run bá ti pín ó ní ẹ̀rù Ọlọ́run bá mi. Ẹ̀rù Ọlọ́run bà mí o, ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá tó lè dá dúró. Ẹ má jẹ́ kí a bá ẹnikẹ́ni jà lórí ohunkóhun get tí alágbára ayé kan tó bá gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ kan rọra overlook kọ́kọ́rọ́ ìṣerere ńlá ló fi lé rẹ̀ lọ́wọ́ ó fi rán Ọlọ́run létí pé ó deserve better. That is it. Again, in anything, do not kill yourself and do not run mad or do not take it that is the end of your life because you have a bigger peace. Money. So tó bá ti ṣẹlẹ̀ kàn máa ń pé yes. Tí kìnìyàn ò bá ṣẹlẹ̀ èèyàn ní débi ògo lórúkọ Jésù ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nínú ayé mi tí Ọlọ́run mú mi débi tó dẹ̀ tún mú mi jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù ìṣẹ̀lẹ̀ lábẹ́ àṣẹlẹ̀ nínú ayé. Àmín Jésù. Ẹ má jẹ́ ká rora wa pé o nítorí wípé Ọlọ́run ní assignment fún wa ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ìtinú tí èèyàn bá ṣe bí ènìyàn bàbá mi tó wà lájùlé ọ̀nà á dẹ̀ máa ṣe bí Ọlọ́run. So ẹ má téèyàn bá ṣe bí èèyàn nínú ayé yẹn kan overlook ẹ get that my father has something bigger. You understand? Always draw bigger map for yourself. Don't reduce yourself. Don't let anybody limit you. No matter what. Má jẹ́ kéèyàn kan má jẹ́ kó limit ẹ get it. Lórúkọ Jésù ẹ̀mí mímọ́ á di gbogbo wa mú. I'm sorry. On this week, in view of this, God spoke to me to gather all people around the world together to pray for peace in our family, churches, community, and country. This brings about night of peace so that people can serve Him in the atmosphere of peace. This year we have Romans 16:20. Finally, I want to take this opportunity to thank the entire church of their selfless service to God and their unifying support to this program, and all our invited ministers for their love and for their Christ, especially our spiritual father tonight, Primate Dr. Isaac One. I want to conclude by reminding each and every one of us here tonight to put our individual houses in order and to every point in time pursue with all men holiness.